ẹpọ̀n àkùkọ adìyẹ méjèèjì àti ewé amúnimúyè àti ewé ìsáwúrẹ́ pèpè. Ẹ lọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ lọ papọ̀, ẹ sá sábẹ́ ilé kó gbẹ, ẹ tún tú lọ, ẹ tún lọ dáadáa kó fi kúnná. Ẹ dà sínú lọ́fíńdà tí ó bá lóòórùn, bóyá lọ́fíńdà bíntù ni àbí lọ́fíńdà tó lóòórùn dáadáa, ẹ dà sí. Fún àwa obìnrin, ẹ jẹ́ ká máa fi pa orí ọyàn wa tí a bá ti fẹ́ ní nǹkan papọ̀ pẹ̀lú baálé ilé wa, àbí tó bá ti tó ìgbà ìbálòpọ̀, ẹ fi lọ́fíńdà yẹn ra orí ọyàn wa méjèèjì. Tọkùnrin ẹ bá ti dàyà dé wa tó ti gbóòórùn rẹ̀, á nífẹ̀ẹ́ wa o, kò ní fi wá ṣeré. Gbogbo tí a bá fẹ́ lọkùnrin yẹn máa ṣe fún wa, kò sì ní wò ta, ó dájú. Fún ti ọkùnrin, ẹ bá mi wá òbò adìyẹ àti ewé ìsáwúrẹ́ pèpè àti ewé amúnimúyè. Ẹ lọ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀, ẹ sá sábẹ́ ilé, ẹ tún tú lọ, ẹ sá títí tó fi máa kúnná dáadáa. Ẹ dà sínú lọ́fíńdà tí ó bá wù wá náà, ẹ dà sí. So bóyá lọ́fíńdà bíntù nàbí tó bá lóòórùn dáadáa, tó lóòórùn ni o, ẹ dà sí. Kí wá máa fi pa igbá àyà chest wa nígbà tó bá ti súnmọ́ ìgbà ìbálòpọ̀ tí a fẹ́ súnmọ́ ìyàwó wa. Ìṣẹ̀rí ìyàwó wa yìí kò ní wò ta o, ojú wa nìkan ni yóò máa wò, àwa nìkan là á máa dán lójú ẹ̀, á nífẹ̀ẹ́ wa, kò sí nǹkan tí ò lè ṣe nítorí tiwa. Bẹ́ẹ̀ ni, ìṣẹ̀rí ìfẹ́ yà pọ̀. Èèyàn máa ń dọ́gbọ́n sí nǹkan tó bá fẹ́ yẹ̀ ni àbí nǹkan tó bá fẹ́ bàjẹ́. Ẹ jẹ́ fún aláṣẹ Olùmarè.